Olúwaṣeun Adékúnlé lọ́dún kan lónìí ògo ni f'Olódùmarè. You are born in November. Tani sọjọ́ ìbí lónìí Adékúnlé ni Olúwaṣeun kú ọjọ́ ìbí òní. Mebí wọn lọkùnrin gbọ̀nàsàn tí ń bẹ̀rẹ̀ lẹ́rù Olúwaṣeun ti sọjọ́ ìbí òní ayọ̀ ní kó wọlé rẹ̀. Ojúmọ́ òní tún ti mọ́ nítorí tọjọba yọ akárí ayé àlàkalẹ̀ báyìí tó súnmọ́ rẹ̀. Ọmọ bàbá délé kí o yá gbéra ńlẹ̀ òdìdé kó o wá gbọ́ wìnrin ẹnu mi. Ìwá gbéra fẹ̀rẹ̀ kí n délé bàbá tó bí ọlọ́mọ ṣe bọ́ màá lé ọmọ ní onímọ̀ lé bàbá rẹ̀. Ṣebí ọlọmọ ọlọ́tún Èkìtì níbi tó ti ń gbé jẹyán nílé bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀yìn lọmọ ọ̀tún onírèké àgbéjó. Ìrèké yín dùn bí òyìn mọ̀mọ́ ọmọ olóde àtilẹ̀ mọ́. Mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí ìgbà tí mo dùbú ìyẹ́kẹ́ ni gbogbo sí wọ́n sí mi lẹ́nu nílé bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀yìn lọmọ olókè méjì takọ̀tàbò lórí ara wọn. Àyìnlá tó bá wá ń gbọ́ wìnrin ẹnu mi lónìí. Mebí aya rẹ̀ Olúwarẹ̀mílẹ́kún ló ní ìmọ̀ kí o kí ìmọ̀ kí ọ. Ó ní kí ìmọ̀ ṣàdúrà fún ọgbà ìwí pé òní kúkọ́ ìtọ́jọ́ òní filẹ̀ gbóra bí aṣọ. Agbọ́ òjòjò ní ṣòwò kọ́mọ̀nì lájà kòkòkò báyìí náà làárọ̀ tá le. Aláyìnlá kòkòkò báyìí náà lára rẹ̀ ó mọ̀ le. Ó wà gbó bí olúgbó ti ń gbó ó tún wá gbèrìgì jóbi. Ara yóò wà ní bínú rẹ̀ òní báwọn wà kísà. Olúwarẹ̀mílẹ́kún aya rẹ̀ ló ní kémi ọmọ Alágbàwí mọ̀ fèyí kí ọ wípé happy birthday to you. Wà pẹ́ láyé wà tí wọ́n pẹ́ láyè.